ekale eka san e kuro le ohun e ku dede wo yi emi omo yin ni ola lo nsoro lati London moniki ti eda si oro ti Mohbad ti o n lo lowo ni because a ni ri mo ami o kan lomi ru gan pe young man odo ni bobo yi bẹ́ẹ̀ ṣe ń dìde lẹ́ẹ̀bọ̀ tẹ́ pé òkú kí ẹ lẹ́ẹ̀ ti kàn káàkiri àgbáyé wípé ìràwọ̀ ńlá ni ó jáde ní láti nàìjíríà dánlẹ̀ á jáwèé lẹ́yìn dànù ó lágbára and wùmí orúkọ yẹn gan-an kò tiẹ̀ dùn ún pè lẹ́nu kò ìyẹn ò tiẹ̀ wú anybody because èèyàn kéèyàn gbà ni wùmí jẹ́ èèyàn kéèyàn olórí burúkú ẹ̀dá ni wùmí jẹ́ torí Mohbad ńlẹ̀ tó dẹ̀ wàá dorí ẹ̀rù tó dayé ẹ̀ báṣubàṣu tó wàá pádànù tó bẹ̀rẹ̀ sí ní fẹ́ mọ dribble àgbáyé pé ohun mọ̀ ń pa ẹ̀hún sí ń bẹ̀ ohun lọ ń ṣe irú oúnjẹ lánàá olú lọ ń ṣe nígbà tí ọkọ ẹ ń kú lọ tẹ pe nọọsì wípé kó wá tọjú ẹ láti pé òun sóúnjẹ ìranù irú oúnjẹ òfò lóyún ní lólóhùn ṣe ṣerú irọ́ gbu tí ẹni gbogbo nǹkan tó sọ ní kọ́ọ̀tù yẹn náà irọ́ gbu pátápátá ó sọ ń kọ́ọ̀tù because ẹ kò bó tiẹ̀ ṣe distance ara ẹ láti gbogbo ohun tó ṣẹlẹ̀ ó wá bẹ̀rẹ̀ ní true naira marley ó ń tray under the bus ẹ ti mọ̀ pé infact àwọn ọlọ́run mọ̀ jẹ́ kọkùnrin ẹ̀rín ọkùnrin tí ẹ̀yìn ṣe firikifiri káàkiri ẹ̀yin gan ló yẹ kẹ kọ́gbọ́n lára kínní because gbogbo àwọn tí wùmí tó ti bá ṣe gbogbo wọn ló ti kórí burúkú náà gbogbo wọn ló kórí burúkú tiẹ̀ ló kóràn mọ́ ẹ wo naira marley evidence wo ló wà pé naira marley pa Mohbad even bully gan tó ń sọ gangan evidence wo lórí rí wà ipò bully ẹ gbogbo fídíò tí Mohbad ìmọ́lẹ̀ tó fi lókìkí ṣe bí malian record ló gbé jáde malian record ló gbogbo ẹ jáde náà even àmọye olórin gidi tó yẹ kó ti jáde lára láti ọ̀dọ̀ malian record tí wọ́n bá ní ìṣù títí wọn ọ̀tọ̀ nìyẹn bọ̀ ń pa pé ẹni tó pa Mohbad ṣe bí ọ̀dọ̀ wùmí ló kú sí inú ilé yẹn ló kú sí náà ní western world yìí gan tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀ ibi tí ẹni yẹn kú sí gangan àwọn ọlọ́pàá wọn á kọ́kọ́ ogun àwọn tó wà níbẹ̀ náà wọn á lọ interrogate wọn ní kọ̀ọ̀kan wọn àti ẹ̀ ní interrogate wọn àpọ̀ wọn á ṣe corona court ẹ kó gbogbo papọ̀ eléyìí àti sọ títí ẹ̀ tẹ́nìkan bá ti sọ definitely ẹni tó ń gbọ́ tíyẹn ń sọ òun náà ti frame story tí tó náà mọ̀ sọ láti counter nǹkan tí ẹni tìbí sọ bàbá Mohbad ó ń gan ni ó kú ọ̀rọ̀ ọmọ kọ́lọ́run mọ̀ ṣe láfà fún bàbá Mohbad because bàbá Mohbad gan òun gan lèèyàn gidi tí a lè rí ní gbogbo àwọn ọmọ because ìyá Mohbad èèyàn kéèyàn gbà níyẹn ohun tí ẹ̀ ń ṣàbíamọ̀ rárá tọ̀ alátẹnujẹ olè ọkàn jua nígbà tí ọmọ ẹ kú sílé ẹnìkan wá lọ pàdé ò papọ̀ wọn ibi tọmọ ẹ kú sí nígbà abiyamọ ló ń ṣe yẹn ò tí kò ń ṣàbíamọ wọn ò tí ẹ gbọdọ pẹ lábiyamọ abájọ nígbà tí ìdí ẹ gangan nìyẹn tí bàbá Mohbad gan ti kọlẹ tí ẹ nígbà rẹ pé ọkùnrin ní ń wá káàkiri òbímọ sílẹ odidi ọdún mẹwàá méjìlá ọkàn sánnà ní oyí lọ wá padà wá nígbà tó rí pọ́ mọ́ndé lókìkí ó tún wá padà ó tún wá ba gbogbo ayé ọmọ náà jẹ pátápátá ó tún wá kú tán ó tún wá jókòó síbẹ̀ tí bá ṣe alátẹnujẹ ṣèbí irú táìmì gangan ló yẹ kó pàdé papọ̀ mọ́ bàbá Mohbad pé wọ́n tiẹ̀ wádìí bí n tó pa ọmọ wọn mo ṣe púpọ̀ wọn ní pé gbogbo àwọn tó ń suspect lẹ́yìn pé ibi tọ́mọ ẹ kú sí ibẹ̀ gangan lòwò náà láti lọ ń sùn sí ń bá wọn jẹ ń bá wọn mọ ọdún bá wọn lọ kóòtù tó ń pàdé papọ̀ wàá bẹ̀rẹ̀ sí fún ọ ní hìntì ìbọn bọ́n tó ṣe lè bring bàbá Mohbad wá bàbá Mohbad ti gòkè ó ti gòkè kò sẹ́ni tó lè mú àlẹ̀.
because ejo yi o ti di ejo gbogbo agbaye abon yi so o ti di ejo gbogbo agbaye a de ri di n to pa Mohbad a ri di e lagbara olohun lagbara nijua a ri di n to pa Mohbad because another aspect na ni ti aburo Mohbad to je pe gbogbo e soju e in fact bi o to oro si mo jade lenu omo yi o lagbara o de o lagbara die because ti on ba fun ni protection lati gbo ero enu e bawo lo se le so lodi si awon je pe o nba gbe oju o wa nu moto nigba ti won ni jayan sele lojo sunday o abroom bad one moto ni so ko le sa ko mo to sele nbe inu ile ti mo ga le ku si ibe na lo wa I mean rumor won mo gbe pe ohun gan lo si o se nodu fun mo bad and ewo ti eni wumi na so pe o ko lo so nje so the art e mo oto ita fe mo gbagbo nbe pe ta lo so nje fun kini se so lo so nje to mo pa mo bad ni abi onje ran olorun ti onje ofu olorun ti so the thing is either ko je pe ki awon olopa kon lo mu omo e wa si court kon fi gbo ti ti enu e abi kon le gbo awon ti n wa nu to ma ajo to ma gbo re nu kon le gbo awon iku jale so ko le so toro to wa nbe to ba de so ti je pe load si to je pe e mo pe won mo fi mu womini ati gbogbo awon to wa nbe ni kon mi so kon fun protection otherwise won le gbo toro kan ni enu omo e won le gbo toro kan lenu e unless am put in place because I mean definitely I mean still 15 year old and awon to n fun lounje awon to n bo niyan to n bo to n toju e yodo won lo n gbe so ko si bi a se le ni pe e le get to toro ni enu unless to epon wa won ba fi won ba fi safety paramount kon put in place but emi ni so di bele nsin a le tun mo so de gbogbo eni gbogbo oro ti mo ba le ri adura wa na ni pe ki Olorun ko sinu awon olopa Naija ati awon justice system Naija kon wadin to really sele si Mohbad ti Mohbad si dologbe kon really wadi e asiko gan ni fun olopa Naija lati fi eleyi kon fi renew image won kalem and justice system Naija kalem pe tòótọ́ wọ́n lè ṣe justice ní nàìjíríà opportunity lè fún yín láti ṣe ẹ kí Mohbad gangan kó náà dẹ lè kó lè sùn kò tí lè sùn nígbà tó jẹ pé àti rí justice fún wọn lè tí gbé sí kòtò àmì ó ti ń pẹ jù báyìí ó yẹ kó tètè speed things up at least kí autopsy bá tiẹ̀ jáde ká mọ cause of death so wọ́n lè parí autopsy yẹn then wọ́n lè fún níbi 15 burial ó ti ń pẹ jù kan le kó lè yẹ kó tó bẹ̀rẹ̀ mọ kó lọ́kàn àwọn èèyàn tó mi ò ní sọ jù báyìí lọ náà mọ ẹyìn ọlá láti lọ́ndọ̀n ẹ ṣeun gan.